tèmi nílé lóko wọ́n ti máa rò pé kí la tún gbé wá sórí ètò lónìí. Ẹ fọkàn yín balẹ̀, a wà fún yín. Ọmọ Yorùbá àtàtà náà la fẹ́ bá sọ̀rọ̀ lórí ètò lónìí tó lè dára rẹ lójú pé ọmọ Yorùbá àtàtà ni mí, mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà. Ó yá, ṣé o ti ṣetán láti dáhùn ìbéèrè wa tá a ní fún ọ lórí ètò lónìí? Ó yá, jáṣe á wò ó. Àgbèdè o, ẹ ti ṣetán láti dáhùn ìbéèrè wa. Ìbéèrè wa lọ bí eléyìí wípé ìlú kan wà tọmọdé tàgbà wọn ní ń wuni. Tọmọdé tàgbà wọn ló wuni. Gbogbo wọn pátá ló lẹ́wà, ṣùgbọ́n kò sí bí gbogbo wọn ṣe wá lẹ́wà tó, gbogbo wọn ló fi tìróò ṣoge. Ìlú kan wà tọmọdé tàgbà wọn ló wuni. Gbogbo wọn pátá ló lẹ́wà, ṣùgbọ́n kò sí bí gbogbo wọn ṣe wá lẹ́wà tó, gbogbo wọn pátá ló fi tìróò ṣoge. Gbogbo wọn pátá ló fi tìróò ṣoge. Tẹ́ bá ti ṣetán láti dáhùn ìbéèrè wa tó dára rẹ lójú wípé o lè mọ ìlú yìí, ó yá, jẹ́ kí n rọ́wọ́ rẹ.